fún àdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, a fi ọpẹ́ àti ògo fún ọ. Ìwọ ni ọba àwọn ọba, olúwa àwọn olúwa. Wọ́n ló dá wa títí di ọjọ́ òní. Ó pa wá mọ́ nínú ewu gbogbo láti Sunday kìíní òní ní Sunday kẹta. A sọ pé ẹ ṣé ní gbogbo ọ̀nà. Ọlọ́run gba ọpẹ́ wa. Fún orí ọ̀fẹ́ ọjọ́ òní, Ọlọ́run gba ọpẹ́ wa. Ọlọ́run gba ọpẹ́ wa. Àwa ń lọ nínú ọ̀rọ̀ rẹ. Ìwọ ni ọ̀rọ̀. Ìwọ tí ń ṣe ọ̀rọ̀ láàárọ̀ yìí, a pè ọ́ sójú iṣẹ́ lórúkọ Jésù. Ẹ bá wa sọ̀rọ̀. Láàárọ̀ yìí, òye ọ̀rọ̀ rẹ Olúwa fi yé wa. Òye ọ̀rọ̀ rẹ Olúwa fi yé wa. Lówùúrọ̀ yìí má jẹ́ ajé olùgbọ́ lásán. Mú wa ṣe ìfẹ́ rẹ. Ògo ni orúkọ mímọ́ yìí. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹni ká fògo fún jù bẹ́ẹ̀ lọ. Ọba àwọn ọba ni, olúwa àwọn olúwa ni. Olójẹ́ tèmi àti ìwọ wà ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Fún ìdí èyí, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Fún Ọlọ́run bàbá, fún Ọlọ́run ọmọ, Ọlọ́run ìlú ẹtí ọlá àti ògo yẹ, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ẹ jẹ́ ká jókòó. Gẹ́gẹ́ bí orin yẹn ti sọ, ó ní ọ̀rọ̀ tẹnu rẹ̀ sọ yóò borí dandan. Ó ní no weapon fashioned against you shall prosper. Ọ̀rọ̀ tí ẹnu rẹ̀ sọ ni, ó sì di dandan kó borí. Ó tún sọ, ó ní shall be head and not tail. Ó yẹ ọ̀pọ̀ dáadáa. Ó ní orí ló máa ṣe òní dìrì. Ó tún wá tẹ̀síwájú, ó ní ìwọ yóò máa lékè ṣá. Gbogbo àdúrà gẹ́gẹ́ bí orin yẹn ti sọ, ọ̀rọ̀ tí ẹnu Ọlọ́run sọ nípa ti ẹ lórúkọ Jésù yóò borí. Láàárọ̀ yìí,
àwọn ìwàásù wa nínú second lesson tí a gbà ti ṣe Kọ́ríńtì kejì orí 6 láti ẹsẹ̀ 14 títí dé ẹsẹ̀ 18. Àkórí ọ̀rọ̀ mi sì jẹ́ ta ni alábàárìn rẹ? Who is your companion? Nígbà tí bàbá wa bá wa sọ̀rọ̀ ní Sunday kìíní, wọ́n sọ ohun kan tó ní agbára. The holiness of heart without hypocrisy. Mímọ́ ọkàn láìsí àgàbàgebè. Wọ́n fi jẹ́ kó yé wa, wọ́n ní ìjẹ́ Jésù gbàgbọ́ nínú èmi àti ìwọ pé òde wa ó gbọ́dọ̀ sọ nípa bí inú ayé bí inú wa ṣe rí. Kìí ṣe pé kí ìta dára kí inú bàjẹ́. Ìyẹn ni pé a gbọ́dọ̀ jẹ́ mímọ́ ní inú àti ní ìta. Mo sì gbàdúrà lórúkọ Jésù ẹ̀mí láti ṣe mímọ́, láti jẹ́ mímọ́, Ọlọ́run yóò gbé wọ̀ wá. Ní Sunday kejì, àwọn bàbá wa sínú Reverend Apostle Awose wọ́n bá wa sọ̀rọ̀ nípa eternal life, ayérayé. Ǹjẹ́ èmi àti ìwọ náà múra sílẹ̀ fún ayérayé? Gẹ́gẹ́ bí bàbá wa ti sọ ní àkọ́kọ́, hypocrisy of heart without, holiness of heart without hypocrisy. Tí ìkejì sì tẹ̀lé bí ayérayé. Nínú méjì yìí, ìkẹta tẹ̀lé pé ta ni alábàárìn rẹ? Nínú tàkọ́kọ́ tí bàbá wa fi bá wa sọ̀rọ̀, nígbà tá a bá mọ́ nínú tá a mọ́ níta, ìjà lè wọ ayérayé. Jésù Kristi fẹ́ kémi àti ìwọ ká mọ́ nínú ká mọ́ níta. Kì í ṣe bí aṣọ wa ìṣe mọ́ là ń wò, ṣùgbọ́n báwo ni ayé wa ṣe mọ́? Tí ayé wa bá mọ́ bí aṣọ tá a wọ̀ yìí mọ́, ó ti dá wa lójú pé ayérayé á jẹ́ tiwa. Ta la wá ń bá rìnrìn àjò tó lè mú kí àwọn nǹkan méjì yìí kó má ṣẹlẹ̀? Olórin ẹni ká tó bá ní rìnrìn àjò ó yẹ ká mẹ́ni tí a bá lọ. Àpàníwá nílé àṣẹ níbẹ̀ làjò, ẹ̀wẹ̀ ní báyìí ó ayé ṣòro. Ayé ṣòro, ta là ń bá rìnrìn àjò? Ta la lábàárìn wa? Yálà ọkùnrin àbí obìnrin. Meaning of a companion. A companion is a person who frequently spends time with you, or he that associates with you, or accompanies you. Ó lè jẹ́ ẹni tí ẹjọ́ tó ń fi ọ̀rọ̀ lọ, ẹni tí ẹjọ́ rìn, ẹni tí ẹjọ́ wọléwọ̀de. Ìlú èèyàn wo wá ní ìwọ ń bá rìn? Ta ló ń bá ṣe wọléwọ̀de tó lè mú kí ayérayé ó bọ́ sọnù? Ta lẹni tó ń bá rìnrìn àjò tó lè gba ìjọba Ọlọ́run dànù lọ́wọ́ rẹ̀? Ta lálábàárìn rẹ? Ǹjẹ́ ó tọ́ ọ sí ọ̀nà ìyè? Ǹjẹ́ ó ti ń gbà ọ́ ní ìmọ̀ràn òdodo? Àwọn kan ni mo fẹ́ ká gbéyẹ̀wò nínú ayé wa. Ta lẹni tá à ń bá rìn? Ta lálábàárìn wa? Ó ní fi ọ̀rẹ́ rẹ̀ hàn mí,
mi ó sì sọ irú ènìyàn tí ìwọ jẹ́. Show me your friend. From the outlook, I will tell you the kind of friend you give. From his utterances, you will detect the kind of friends, the kind of companion you give. Iṣẹ́ sọ̀rọ̀ sí, ìwà ẹ̀, ìmúra ẹ̀, òun ló máa fi hàn irú èèyàn tí alábàárìn yẹn jẹ́. Ẹ jẹ́ ká lọ sínú second lesson chapter 2 Corinthians 2:6 verse 14. Amen. Ẹ má ṣe fi àìdọ́gba dàpọ̀ pẹ̀lú àwọn aláìgbàgbọ́. Alábàárìn rẹ̀ ṣónígbàgbọ́ ni àbálá ìgbàgbọ́. Ṣé ọ̀mùtí ni? Ṣé alágbèrè ni? Ṣé oníṣìná ni? Irú àwọn wòlíì wo gan ló ń tọ̀ lẹ́yìn? Nítorí pé oríṣiríṣi wòlíì ló wà, oríṣiríṣi pásítọ̀ ló wà. Àwọn àmì àtúnṣe Báíbù ó lè bá ìwà tó ń wù mu. Ta ni alábàárìn rẹ̀? Àwọn pásítọ̀ mi nítorí owó wọn ò ní lè sọ òtítọ́ fún ọ. Ta ni alábàárìn rẹ̀? Ṣùgbọ́n ní orí ọ̀fẹ́ lórí òkè yìí, nítorí pé nínú ẹ̀mí àti nínú ara, nínú ìjọ àti nínú ayé yìí, o ní bàbá tó jẹ́ alábàárìn rere, tó máa ń fi òtítọ́ ọ̀rọ̀ bọ́ wa ní ìgbàkúgbà, tí kò kí ń fi ọ̀rọ̀ sí abẹ́ ahọ́n, nítorí pé wọ́n mọ̀ wípé ní ọjọ́ kan àwọn ó jíyìn níwájú Ọlọ́run. Pẹ̀lú gbogbo nǹkan wọ̀nyí, bí wọ́n ṣe ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa tó, ta ni wọ́n náà bá rìn tí ò jẹ́ kí ohun tí a fi ń bọ́ wa nínú ẹ̀mí tí ò jẹ́ kó wù jáde? Àwọn alábàárìn kan wà gẹ́gẹ́ bí ọ̀rẹ́, gbogbo ìgbà, gbogbo ọjọ́ ayé wọn kò nìkan raṣọ. Wọn ò bá ìpèrò rere, wọn ò rò pé báwo ni wọn náà yóò ṣe jẹ́ èèyàn. Wọn ò sọ pé ọ̀rẹ́ wà, jẹ́ kí n mú ọ lọ níbi tí wọn náà ó ti ṣoríire. Gbogbo ọjọ́ ayé wọn aṣọ ni. Gbogbo ọjọ́ ayé wọn jẹ́ ká jáde. Tala alábàárìn rẹ̀. Irú àwọn ẹni báyìí, ó ní ẹ má ṣe fi àìdọ́gba dàpọ̀ pẹ̀lú àwọn aláìgbàgbọ́. Àwọn ẹni báyìí aláìgbàgbọ́ ni wọ́n. Nítorí pé gbogbo ọjọ́ ayé wọn ká jáde, ká lọ sí patí, ká mú aṣọ. Ǹjẹ́ ohun tí Bíbélì sọ fún wa nìyí? Ó ní ìbárí ayé, ìṣọ̀tá Ọlọ́run. Mọ́mí láàárọ̀, ìdádì láàárọ̀, ìtàlẹ́ni tó ń bá rìn. Does it make your life fruitful? Ǹjẹ́ ó mú kí ayé rẹ kó ní èso? Ǹjẹ́ ó mú kí ìrìn àjò rẹ kó tọ́nà sí ọ̀run rere? It's left for you and I to know our companion, ẹni tá à ń bá rìn. Ọ̀pọ̀ tí rin ìrìn àjò láyé pẹ̀lú alábàárìn tí òpin àjò dára. Ìdí èyí la ṣe gbọ́dọ̀ ṣọ́ra pẹ̀lú irú àwọn ènìyàn tí a ń kó jọ gẹ́gẹ́ bí alábàárìn, àwọn tá à ń bá ṣepọ̀. Àwọn aláìgbàgbọ́. Irú àwọn ẹni báyìí, they are forbidden before God. Let somebody open to the book of Genesis chapter 24, verse 3 to 4. Genesis 24.
Olúwa búra. Bẹ́ẹ̀ni. Ọlọ́run ọ̀run àti Ọlọ́run ayé. Bẹ́ẹ̀ni. Pé wọn kì yóò fẹ́ aya fún ọkọ mi. Nínú àwọn ọmọbìnrin ará Kénáánì. Àwọn ará Kénáánì ni àwọn ẹni tí Ọlọ́run ti fi gégùú. Abraham fẹ́ kí ọmọ rẹ̀ Isaac kó ní aya. Ní ìlú àwọn ní ìlú tí ó ń gbé gangan ní Kénáánì, ó mọ irú ìwà àwọn ènìyàn tó wà níbẹ̀. Bí àwọn tí wọ́n kọ̀yìn sí Ọlọ́run, àwọn abọ̀rìṣà, ibẹ̀ kọ́ ló ti mú aya fún ọmọ mi, nítorí pé àwọn ẹni tí Ọlọ́run ti kọ̀yìn sí ni. They are forbidden. A companion that does not lead you to Christ is forbidden in your life. First Corinthians 5:9. Irú ìwà wo ló wà nínú ayé wọn? First Corinthians 5:9. Èmi kọ̀wé sí yín nínú ìwé mi pé kẹ́ má ṣe bá àwọn àgbèrè kẹ́gbẹ́ pọ̀. Àwọn tí ìwà wọn ò wu Ọlọ́run, àwọn tí ìṣe wọn ò wu Ọlọ́run, àwọn tó tàpá sí òfin àti àṣẹ Ọlọ́run. Ó ní àti kọ̀wé rẹ̀ pé ẹ bá mi kà lẹ́ẹ̀kan sí. Èmi ti kọ̀wé sí yín nínú ìwé mi pé kẹ́ má ṣe bá àwọn àgbèrè kẹ́gbẹ́ pọ̀. Irú àwọn ènìyàn báyìí, àwọn ẹni ìdọ̀tí ní Bíbélì kà sí. Ó ní kí èmi àti ìwọ má ṣe ṣe kí ni ká má ṣe bá wọn dàpọ̀. Ephesians 5:11. Éfésù orí 5 ẹsẹ̀ 11. Nítorí pé èmi sọ nítorí àìní, nítorí pé ipò tí mo. No, 5 Ephesians 5:11. Ẹ má sì bá àìléso iṣẹ́ ẹgbẹ́ pọ̀. Yes. Ẹ máa bá wọn wí. Irú ènìyàn wo, alábàárìn wo gan ló ń bá rìn? Sẹ́ni tó mú ọ lọ sílé olóògùn ní àbílẹ̀ babaláwo. Ó sọ fún ẹ pé àdúrà ò gbà mọ́, àdúrà ò lè ṣe mọ́, babaláwo ló lè ṣe. Lórúkọ Jésù, ìgbẹ̀yìn ayé rẹ kò ní dàbí ti sọ̀rọ̀ wa. Ó yẹ òmò túmọ̀. Ó ti ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀ tẹ́lẹ̀, ó wá di abókú sọ̀rọ̀. Òkú tí ò lè sọ kankan, òkú tí ò lè mú iyè wá sínú ayé, òkú tí ò lè mú ohun tó ti sọnù lọ́wọ́ rẹ̀ padà, ló wá padà lọ bá sọ̀rọ̀. Ẹni tó bá sì kọ̀ Ọlọ́run sílẹ̀, tó bá tọ̀ òrìṣà lọ, ẹni tí ò ní ìgangan láti fún, ò kúrò lọ́dọ̀ ẹni tó fẹ́ fún ọ ní nǹkan, ó wá lọ sọ́dọ̀ ẹni tí ò lè fún ọ láti máa béèrè. Àtiwọ́ tó lọ àtẹni tó lọ béèrè lọ́wọ́ ẹ̀, Bíbélì sọ wípé òpè. Verse 15. Ó pè wọ́n ní Beliali. Chapter 6 verse 15. Inú àkórí ọ̀rọ̀ wa. 2 Corinthians. Ìrẹ́pọ̀ kí ni Kristi sì ní pẹ̀lú Beliali? Tàbí ìpín wo ni ẹni tó gbàgbọ́ ní pẹ̀lú aláìgbàgbọ́? Ìrẹ́pọ̀ kí ni tẹ́ḿpìlì Ọlọ́run sì ní pẹ̀lú òrìṣà? Nítorí ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run alààyè, gẹ́gẹ́ bí Ọlọ́run ti wí pé èmi yóò gbé inú wọn. Sorry, that verse 15. Ìrẹ́pọ̀ kí ni Kristi sì ní pẹ̀lú Beliali? Nígbà tó bá ń bá aláìgbàgbọ́ rìnrìn àjò, ó ti di dandan kó fà ọ́ padà sẹ́yìn. Kì í ṣe gbogbo ẹni tó wá sí ṣọ́ọ̀ṣì ló nígbàgbọ́. Kì í ṣe gbogbo ẹni tó ń lọ ṣọ́ọ̀ṣì ló lè jẹ́ alábàárẹ̀ ẹ̀. Hello. Àdáhùn. Hello. Bí mo bá kàn wá léwu má bínú, ṣùgbọ́n mo láti sòtítọ́ ọ̀rọ̀ fún ọ. Kì í ṣe gbogbo ẹni tó wá sí ṣọ́ọ̀ṣì ló lè mú lálábàárẹ̀ o. Ṣùgbọ́n ẹni tó bá ní Jésù Kristi nínú, tó ti gba Kristi ní Olúwa àti olùgbàlà ẹ̀, tó ti mú kí iṣẹ́ ara kó papọ̀ sí apá kan, tó ti yànda ayé rẹ̀, tó ti kan gbogbo iṣẹ́ ara mọ́ àgbélébùú,
ó lè ká ló lè fi ṣe alábàárẹ̀ nínú ìjọ tó bí òwe ẹ̀yìn ẹ̀kọ́. Ó ní gbogbo alágbà ló dànù délẹ̀ àmẹ́ni tí nínú gbogbo alájọ wọ white bẹ́ẹ̀ ni. I don't know your mind, you don't know my mind. If I live here, you don't know where I'm going. I don't know where you are going. But you know where you are going, I know where you are going. Àwọn Bẹ́líálì, ìrẹ́pọ̀ kí ni ó wà nínú tẹ́ḿpìlì Ọlọ́run? Kí ni tẹ́ḿpìlì Ọlọ́run sì ní pẹ̀lú ti òrìṣà? Ó borí ẹ̀, ó ní ó ju gbogbo ayé, ó ju gbogbo òrìṣà, ó ju gbogbo ayé, ó ju gbogbo òrìṣà. Ọlọ́run àwa o, ó ju gbogbo òrìṣà lọ. A lè kọ́ lẹ́nu lóòótọ́, ǹjẹ́ ó wà nínú ìṣe wa bí Ọlọ́run ju gbogbo òrìṣà? Tó bá wà níbí ní àṣálẹ́ àná, wọ́n gba àdúrà kan. Àwọn májẹ̀mú ti ìdílé ìyá àti ìdílé bàbá, tí àwọn bàbá tó bí bàbá àti bàbá tó bí bàbá èmi àti ìwọ ti ṣe ìpìlẹ̀ tó ti ṣe ìmùlẹ̀ pẹ̀lú, tó ń fà wá padà pé àdéhùn wọn ó gbọ́dọ̀ ṣe lórí wa. If you were here last night, raise up there. Mo kí ọ kú oríire, mo kí ọ kú oríire nítorí pé àdúrà tó ní ipa ni. Ó ń ṣẹlẹ̀ lóòótọ́, àfi tó bá padà wá, àfi tó bá gbé nígbàgbọ́ tó ń gbé padà lọ sí ìlú. Ayé ò ní dira dáadáa. Ó yóò gbọ́ mi, mo láyé ò ní dira dáadáa. Bàbá mi ní Olúwa sọ̀rọ̀ lánàá nípa ìránṣẹ́ tó kú yìí. Ìrìn dárúkọ, ó wà níbi òkú ẹ̀ sáà. Wọ́n ń jà sẹ́ pé wọ́n gbọ́dọ̀ gbé lọ sílé. More than 5 buses wọ́n gbé wá. Mo wà kí ṣe pé wọ́n sọ pé mo wà níbẹ̀. Tí wọ́n fara ya gidi, tí wọ́n da bí ìsìnkú. Àwọn ń pè padà lọ sílé. Mo ní lórúkọ Jésù wọn ní dá ọ padà sílé. Ẹ̀gbọ́n ẹni tó di Ọlọ́run tó gba Jésù Kristi ní kíkú àti ní yíyè tó sì fi gbogbo ayé rẹ̀ fún. Ẹ fẹ́ gbé padà lọ sílé. Nígbà tára wọn ìyá wọn ní kán gbé wọn wálé, wọn wá tọ́jú wọn. Jésù ò lè tọ́jú wọn mọ́. Ní ọjọ́ tí à ń wí yìí, èmi náà dúró lẹ́gbẹ̀ẹ́ kan. Ọlọ́run gbọ́dọ̀ jẹ́rìí ara ẹ o. O gbọ́dọ̀ jẹ́rìí ara ẹ. Gbogbo àwọn PFN campus, àwọn campuses, olórí agbègbè yẹn náà wà níbẹ̀. Tí wọ́n fà lọ́dún, tí wọ́n fà lọ́sì. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run a máa jẹ́ Ọlọ́run. Ọlọ́run ní sọ pé Ọlọ́run ni a máa jẹ́ fún ẹni tó dúró tì lótìtọ́ àti lódodo, fún ẹni tó sì ní tọkàntọkàn, tó di ògbó inú. Ọlọ́run lẹ́wọ̀n máa jẹ́ Ọlọ́run jẹ́rìí ara ẹ̀. Wọ́n wá padà wá, wọ́n jókòó, wọ́n náà wọ́n ti gbà. Ọlọ́run náà gbé kí ṣe yẹn. Ó ní lórúkọ Jésù ò ní dá ọ padà sí. Irú ẹni tí mo ń sọ yìí, irú àwọn wo ló bá rìnrìn àjò, àwọn wo lálábàárì ẹ̀, àwọn bí bàbá mi ní Olúwa. Àwọn tó di òpó Ọlọ́run mú lótìtọ́ àti lódodo. Tálẹ̀ ní tí wọ́n náà bá rí. Ìrẹ́pọ̀ kí ni tẹ́ḿpìlì Ọlọ́run sì ní pẹ̀lú òrìṣà? Kí ló ní pẹ̀lú Bẹ́líálì? Tàbí ìpín wo ni ẹni tí ó gbàgbọ́ ní pẹ̀lú aláìgbàgbọ́? If it's not a believer, remove yourself. Ṣé kí ni sún sẹ́yìn fún? Sún sẹ́yìn fún. Nítorí pé bó o bá sún sẹ́yìn fún, if you don't draw away from him, you will be contaminated. And when you are contaminated, you lose focus. And when you lose focus, things begin to fall apart.
And when things begin to fall apart, you don't realize on time, it will not be too late for you in the name of Jesus. Amen. But it will not be too late for you in the name of Jesus. Amen. What is the agreement between God and Satan? Verse 16. Ìrẹ́pọ̀ kí ni tẹ́ḿpìlì Ọlọ́run sì ní pẹ̀lú òrìṣà? Nítorí pé ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run. Because most of us don't know we are the temple of God. This your body is the temple of God. Ẹni tó wá ń bá rìn, ó wá ń gbà láyè láti bà tẹ́ḿpìlì Ọlọ́run jẹ́. Ọlọ́run ní ọ̀rọ̀ fún èmi àti ìwọ nínú orin tí àwọn akọrin kan lẹ́kọ̀ọ́. Ó ní ọ̀rọ̀ tí ẹnu rẹ̀ sọ. Yóò ṣe kí ni? That is if you know your position before God. If you know who you are before God. That is when His word will come to pass concerning you. If you don't know who you are, ní gbóúnjẹ ọmọ fún ajá náà. Hello. Ní gbé oúnjẹ ọmọ fún ajá. That is if you know who you are before God. Nítorí pé ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run alààyè. You must not allow your companion to rubbish the temple of God. You must not allow your companion to stain that temple of God. You must not allow your companion to pollute the temple of God. Tí wọ́n bá mọ̀ lótìtọ́ àti lódodo pé tẹ́ḿpìlì Ọlọ́run alààyè ni ìwọ, you know the kind of companion you give. Everybody is not a human being. Do you agree with me? Do you agree with me? A lè jẹ́ èèyàn bí Ọlọ́run ṣe dá wa ní ìwà àti ìṣe. Some of us are not human beings. Hello. Why do I say that? Ẹni tó lè ní èrò búburú sà láti mú ìyá tó bí kó yọ ojú ẹ̀mí tó kó bẹ́ẹ̀ bí ṣòwò. Ẹni tó lè tán rẹ, ẹni tó lọ pera wọn lálábàárìn tó ti sàn tó lọ pa nítorí pé ó fẹ́ lówó. Is he a human being? He's not a human being. Tẹ́ḿpìlì Ọlọ́run ní èmi àti ìwọ. A kò gbọdọ̀ dàpọ̀ mọ́ àwọn aláìgbàgbọ́. Nítorí pé tá a bá dàpọ̀ mọ́ aláìgbàgbọ́, ó máa bà tẹ́ḿpìlì yẹn jẹ́. And why do you think most times in most churches they do cleansing of the environment or of the auditorium almost every time? Because they feel some of the worshippers have polluted the temple, and that's why they do cleansing. Is that the solution? Cleansing should be something of the heart. Bàbá mi ní Olúwa máa ń sọ fún wọn, àìmọ́ kì í ṣe obìnrin tó ń ṣe nǹkan oṣù. Tó bá jẹ́ àìmọ́ ni obìnrin onísun ẹ̀jẹ̀. Ó gbìyànjú, ó fọwọ́ kan ìṣẹ́tí aṣọ. Mind in Jesus is holy. It is the heart that need to be cleansed. Because it is the heart that gets polluted. Tẹ́ḿpìlì Ọlọ́run alààyè. Fún Ọlọ́run láti gbénu tẹ́ḿpìlì yìí, a gbọ́dọ̀ jẹ́ mímọ́. Tó alábàárìn ẹni tó bá ń bárìn tó ń takò ọ̀rọ̀ Ọlọ́run nínú ayé rẹ̀, yẹra fún un. Ọmọ akọrin kan màmá ló máa ń sábà kọ mímọ́ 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 lọ́lọ́run wa o, mímọ́ o. Ẹ bá mi gbé.
nítorí ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run alààyè. A gbọ́dọ̀ jẹ́ mímọ́ gẹ́gẹ́ bí tẹ́ḿpìlì Ọlọ́run alààyè. Gẹ́gẹ́ bí Ọlọ́run ti wí pé èmi ó máa gbé inú yín. Ọlọ́run ò lè gbé níbi rúdurùdu. Alábàárìn tó bá ń gbà ọ́ nímọ̀ràn tó tako òfin àti àṣẹ Ọlọ́run, yẹra fún un. Èmi ó máa gbé inú wọn. When God dwells in you, your thinking will be right. You will do the right thing at the right time. When God dwells in you, you will not be afraid to say the truth. Pẹ̀lú ìgboyà ni wàá máa sọ̀rọ̀. You will not be afraid to evangelize Christ. Tí Ọlọ́run bá ń gbé inú wa, ṣe mọ̀ pé àkórí yìí ó ti jẹ́ àkórí ọ̀rọ̀ wa lọ́dún kan. Àbí bẹ́ẹ̀ kọ́? Èmi ó máa gbé inú yín, ẹ̀yin ó sì máa gbé inú mi. Báwo ló ṣe fẹ́ gbé nínú Ọlọ́run? Kì í ṣe pé o fẹ́ kó sínú Ọlọ́run. Ó ti fún wa ní àwọn ìlànà, ó ti fún wa ní àwọn òfin, ó ti fún wa ní àwọn àṣẹ kan tá a gbọ́dọ̀ tẹ̀lé. Tá a bá ti tẹ̀lé àwọn àṣẹ yìí, á gbé inú wa. But if you don't follow those things, you cannot do anything. Nítorí wíjọ bí wọ́n bá fara balẹ̀ dáre. Plus ní tó o bá fi ara balẹ̀ jẹ́ pé àwọn bá wà oníwàdùwàdù wọn lè fara, kò sí bó ṣe fẹ́ bá wọn lè fara balẹ̀, ara wọn ò balẹ̀. Tó o bá fara balẹ̀ gbọ́ ohùn Olúwa. Plus wà bẹ́ẹ̀. Kó tó lè gbé inú wọn náà, o gbọ́dọ̀ ṣe kí ni, o gbọ́dọ̀ jẹ́ mímọ́. Èmi ó máa gbé inú yín. Èmi ó máa gbé inú wọn. Èmi ó sì máa rìn nínú wọn. Èmi ó sì jẹ́ Ọlọ́run wọn, wọ́n sì jẹ́ ènìyàn mi. For this to happen in your life, you must agree to the terms of God. Alábàárìn tó bá ń bárìn tí ò bá ti gba tí Ọlọ́run sọ yìí, màmá bàbá yẹra fún. You know, the world is coming to an end according to so many things are happening. Prophecies in the Bible are being fulfilled. O ní àkókò láti waste, mama. Daddy, o ní àkókò láti waste. It can come anytime. Ogun tí US jà ní Afghanistan for 20 years. O fi mọ̀ pé o ti súnmọ́lé. Kí ló bá bọ̀ bẹ̀? Bí o gbọ́, ẹ̀tẹ́. Ó pè wá sí àkíyèsí. Ẹni tó bá bá rìnrìn àjò tí ò bá ti ṣe ìfẹ́ Ọlọ́run ṣe kí ni? Yọ̀ǹda. Wọ́n ò fẹ́ yọ̀ǹda. Ó dẹ̀ ṣe kí kó mú ẹ̀kẹ́ wá. You must be holy for God to dwell in you. Verse 17. Nítorí náà, ẹ jẹ́ ká kúrò láàrin wọn. Revelation 18:4. Release yourself from them. Nítorí náà, ẹ jáde kúrò láàrin wọn, kí ẹ sì yà ara yín sọ́tọ̀. Separate yourself from whoever that is your companion that is not God focused. Separate yourself. Revelations 18:4.
Yes. Yes. Jáde kúrò, separate yourself from him or her so that you don't partake of his sins. Talala bani rẹ mama. Àkórí ọ̀rọ̀ wa nìyẹn. Ezekiel 20 verse 34 and 41. Ezekiel 20. I will separate you from them. Yes. Pẹ̀lú ọwọ́ agbára àti nínú apá. Yes. You should separate yourself. God will separate you if you refuse to separate. Oh, now. Ọlọ́run ò fẹ́ kó parun. Bẹ́ẹ̀ ni wọ́n bá parun sá. Ikú Jésù nínú ayé rẹ̀ ó ṣe kí ni? Ó já sásán. Lórúkọ Jésù, ikú Jésù lórí ayé rẹ̀ kò ní já sásán. Verse 41 says, èmi ó gbà yín. Yes. Èyàn ni pé tó o bá ti jẹ́ mímọ́, tó o bá ti yára rẹ sọ́tọ̀, tí Ọlọ́run gbé nínú rẹ, tí wọn náà sì gbé nínú Ọlọ́run. Nígbà tó bá ti ṣe èyí, ó ti di òórùn dídùn níwájú Ọlọ́run. Hello. Yes, níbi. Òwò èmi ó sì gbà yín pẹ̀lú òórùn dídùn yín. Nígbà tí mo bá mú yín jáde kúrò láàrin àwọn ènìyàn, tí mo sì kó yín jọ láti ilẹ̀ gbogbo níbi tí a ti tú yín ká sí. A ó sì yà yín sí mímọ́ nínú yín níwájú àwọn kèfèrí. And this when you allow God to dwell in you and you dwell in God, you become a fragrance before God. You become a saint, beautiful saint before God. Hello. Olórúkọ Jésù ò ní yọ Ọlọ́run níwájú Ọlọ́run. Gbogbo ẹni tó bá ti ń tọwọ́ bọ ẹ̀ṣẹ̀, gbogbo ẹni tó bá ti ń rìn ní ìgbègbè ẹ̀ṣẹ̀, Ọlọ́run ní níwájú Ọlọ́run. You should allow God to dwell in you. Purge yourself. Let God dwell in you and you dwell in God. That His promises concerning your life will come to fulfillment. Release yourself from unholy alliance. You must release yourself from unholy alliance, from unholy companionship. You must release yourself. Lastly, you must be holy. 6:18. 2 Corinthians 6:18. Nígbà tá a bá ti yára wa sí mímọ́, tí Ọlọ́run gbé inú wa, tí àwa náà gbé inú rẹ̀, you become a son, an adult son of God. You become God's firstborn. When you have cleansed yourself, you have separated yourself from evil companionship. Let us see what you. Yes. Nígbà tá a bá ti yára wa sí mímọ́, tá a ti yára wa kúrò lọ́dọ̀ àwọn alábàárì tí ò yẹ ká máa bá rìn nínú ayé wa gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ìgbà náà láwa di ti Ọlọ́run. Let's look at Exodus 4:22. Let somebody open to 1 Chronicles 17:3. Exodus 4:22.
Yes. Wàá wá di àkọ́bí Ọlọ́run alààyè. When you cleanse yourself and you separate yourself from the ungodly, from a companionship that is not of God, you become God's first son. 1 Chronicles 17 verse 13. Chronicle kìíní orí kẹtàlélógún ẹsẹ̀ kẹtàlá. Yes. Oh, ẹjọ́ bá mi gà díẹ̀ díẹ̀. Báwo tí Ọlọ́run wí nígbà tó o bá ti yára rẹ sí mímọ́, tó o ti yára rẹ sọ́tọ̀ kúrò lọ́dọ̀ àwọn aláìgbàgbọ́, tó o ti jẹ́ kí Ọlọ́run máa gbé inú rẹ tí wọ́n náà sì gbénu Ọlọ́run. Amen. Ọ̀rọ̀ tẹnu rẹ sọ yóò borí dandan. Akọrin olùkọrin o. Ó dá mi lójú. Bí mo bá tẹ̀lé ọ̀rọ̀ tẹnu rẹ̀ sọ yóò borí dandan. Èmi ò jẹ́ bàbá fún ọ, ìwọ ó sì jẹ́ ọmọ fún mi. When God says He's going to be a father to you, it's not like the heavenly father. Even heavenly father, the Bible says ọmọ wa lè béèrè àkàrà lọ́wọ́ bàbá ó ṣe kí mi ò gbọ́ ó fún lókùúta ó wà lè béèrè ẹja ó fún ní kíni ejò. Níwọ̀n tí bàbá rẹ láyé ò ti lè ṣe bẹ́ẹ̀, èmi tó dá tó mọ̀ ohun tó fẹ́, ó ní èmi ò ti fi ohun gbogbo ṣe kí ni tẹ́ ẹ lọ́rùn. Ìwọ wá jẹ́ ọmọ lójú Ọlọ́run. Let me read it for you. Èmi ò jẹ́ bàbá fún ọ, ìwọ sì jẹ́ ọmọ fún mi, èmi kì yóò sì gba àánú mi kúrò lọ́dọ̀ rẹ. You don't understand what the Bible is saying. If you understand, then your amen will have been louder. Tí Ọlọ́run bá gba àánú kúrò nínú ayé ènìyàn, tí ẹ̀ tán lórúkọ Jésù kò ní tán fún ọ. Tí àánú bá ti kúrò, kò sí kankan mọ́. Tí àánú bá kúrò, kò sí kankan mọ́. Èmi kì yóò gba àánú mi kúrò lọ́dọ̀ rẹ. Bí mo ti gbà lọ́wọ́ ẹni tí ó wà ṣáájú rẹ̀. God has removed his mercy upon some people's lives. Tó bá gbọ́ tí bàbá mi bá ń sọ pé tí Ọlọ́run bá yíjú sẹ́gbẹ́ kan kúrò lọ́dọ̀ èèyàn, ó ti dòkú. The mercy is no more there. The grace is no more there. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi Násárẹ́tì, àánú Ọlọ́run ò ní kúrò lórí rẹ̀. Àánú Ọlọ́run ò ní kúrò lórí rẹ̀. Ẹ jẹ́ ká jókòó. Lastly, let's open to Romans 14:8. Romans 8:14. Nítorí iye àwọn tí a ṣe amọ̀ràn fún láti ọ̀dọ̀ èmi Ọlọ́run wá, àwọn ní ṣe ọmọ Ọlọ́run. If you allow the Spirit of God to direct your footsteps, to direct your companionship, to make you have a special relationship with God, God will direct everything that concerns you. Amen. Thank you, sir. Àti gbà torí ẹ̀ ọ̀rọ̀ tẹnu rẹ̀ sọ.
other person can speak. When he says no, nobody can cancel it. Only nínú ìwé ìdíje a ó sì fa ìjọba náà ya pẹ́rẹpẹ̀rẹ. I pray this morning, every no that you are carrying about, every no that has refused to live your life, nítorí ọ̀rọ̀ tí ẹnu rẹ̀ sọ lórúkọ Jésù Kristi Násárẹ́tì ayé ìdànù. Ọ̀rọ̀ tẹnu rẹ̀ sọ yóò borí lọ́dọ̀. Ó dá mi lójú. Ó dá mi lójú. Bí mo bá tẹ̀lé àwọn tí a ṣe àmọ̀nà fún láti ọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run wá. In every companionship you are going to have, let the light of God be the director. Jẹ́ kí ẹ̀mí Ọlọ́run kó ṣe àmọ̀nà. Tí ẹ̀mí Ọlọ́run ò bá ṣe àmọ̀nà ní ìrìn àjò pẹ̀lú alábàárìn, ó léwu. Àwọn tí ẹ̀mí ṣe àmọ̀nà fún, àwọn ló mọ ọ̀nà. Jésù sì ní ọ̀nà òtítọ́ àti ìyè. You must allow the Spirit of God to lead in every of your companionship. Ó sì gbàdúrà lórúkọ Jésù Kristi Násárẹ́tì, ó ní fàyè bọ̀rùn jẹ́. Gbogbo àwọn ọ̀tá, àwọn èèyàn bí ọ̀tá bí ọ̀rẹ́ tó lè da ìrìn àjò ayé rẹ̀ rúgbó gbàdúrà Ọlọ́run kó yà yín yà wọ́n. Nínú orí òkè lórúkọ Jésù, orí ọwọ́ agbára Ọlọ́run. Olórí ọwọ́ agbára Ọlọ́run. Ìwọ tó ti bẹ̀rẹ̀ sí wá sí ìpàdé orí òkè, mo bẹ̀ ọ́ lórúkọ Ọlọ́run. Ọdún ìyàtọ̀. No dull moment before. Àwọn tó bá wà ní lónìí mọ́. No dull moment before. 2021. 2020 was a pandemic year. And the whole world, economic-wise, lost trillions of things. But God made this year a plus to recover all those things that have been lost in the last year. That is the more reason why you need to be in this convention. For God to restore back unto you what has been taken. Ó dẹ̀ gbàdúrà lórúkọ Jésù Kristi Násárẹ́tì. Gbogbo ìkólọ rẹ lórúkọ Jésù á ó dá padà sí. Àmín rẹ̀ ọ̀rọ̀ níbẹ̀. Mo ní ohun gbogbo rere tó ti sọnù nínú orí òkè ọjọ́ mẹ́rìnlá yìí tá a ti wọ ọjọ́ kẹta lónìí tó kù ọjọ́ mọ́kànlá. Lórúkọ Jésù Kristi Násárẹ́tì, Olúwa yóò dá ìkólọ rẹ padà. Gbogbo ìpìlẹ̀ tó ń da ayé rẹ láàmú, gbogbo ìpìlẹ̀ òrìṣà nídìílé bàbá àti ìyá tó láfi tó o bá padà, lórúkọ Jésù Kristi Násárẹ́tì, ẹ̀mí ni wọ́n já ọgbà. Gbogbo ìpìlẹ̀ nínú ayé rẹ lórúkọ Jésù kó gbiná dànù. Bẹ́ẹ̀ ni yóò rí. Ìjẹ́ nísinsìnyí fún Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́ tí ọlá àti ògo yẹ láé àti láéláé.